family tree. Àwòrán ìbátan ẹbí. Àwòrán ìbátan ẹbí. Parent, òbí. Òbí. Mother, ìyá. Ìyá. Father, bàbá. Bàbá. Sister, ẹ̀gbọ́n tàbí àbúrò obìnrin. Ẹ̀gbọ́n tàbí àbúrò obìnrin. Brother, ẹ̀gbọ́n tàbí àbúrò ọkùnrin. Ẹ̀gbọ́n tàbí àbúrò ọkùnrin. Wife, aya. Ìyàwó. Aya. Ìyàwó. Husband, ọkọ. Ọkọ. Grandparents, àwọn òbí òbí. Àwọn òbí òbí. Grandfather, bàbá àgbà. Bàbá àgbà. Grandmother, ìyá àgbà. Ìyá àgbà. Grandchild, ọmọ-ọmọ. Ọmọ-ọmọ. Grandchildren, àwọn ọmọ-ọmọ. Àwọn ọmọ-ọmọ. Grandson, ọmọ-ọmọ ọkùnrin. Ọmọ-ọmọ ọkùnrin. Granddaughter, ọmọ-ọmọ obìnrin. Ọmọ-ọmọ obìnrin. Great grandfather, bàbá àgbà ńlá. Bàbá àgbà ńlá. Bàbá ńlá. Bàbá ńlá. Great grandmother, ìyá àgbà ńlá. Ìyá àgbà ńlá. Ìyá ńlá. Ìyá ńlá. Great grandchild, ọmọ-ọmọ ńlá. Ọmọ-ọmọ ńlá. Great grandchildren,
àwọn ọmọ ńlá, àwọn ọmọ ńlá. Aunt, àbúrò obìnrin òbí, àbúrò obìnrin òbí tàbí ẹ̀gbọ́n obìnrin òbí, ẹ̀gbọ́n obìnrin òbí. Uncle, ẹ̀gbọ́n tàbí àbúrò ọkùnrin bàbá tàbí ìyá ẹni. Ẹ̀gbọ́n tàbí àbúrò ọkùnrin bàbá tàbí ìyá ẹni. Ọkọ ẹ̀gbọ́n tàbí àbúrò obìnrin ìyá tàbí bàbá ẹni. Ọkọ ẹ̀gbọ́n tàbí àbúrò obìnrin ìyá tàbí bàbá ẹni. Niece, ọmọbìnrin àbúrò ẹni. Ọmọ obìnrin àbúrò ẹni tàbí ọmọ obìnrin ẹ̀gbọ́n ẹni. Ọmọbìnrin ẹ̀gbọ́n ẹni. Nephew, ọmọkùnrin àbúrò ẹni. Ọmọkùnrin àbúrò ẹni tàbí ọmọkùnrin ẹ̀gbọ́n ẹni. Ọmọkùnrin ẹ̀gbọ́n ẹni. Cousin, ọmọkùnrin àbúrò tàbí ẹ̀gbọ́n òbí ẹni. Ọmọkùnrin àbúrò tàbí ẹ̀gbọ́n òbí ẹni. Ọmọbìnrin àbúrò tàbí ẹ̀gbọ́n òbí ẹni. Ọmọbìnrin àbúrò tàbí ẹ̀gbọ́n òbí ẹni. Brother-in-law, ọkọ ọmọ ìyá ẹni. Ọkọ ọmọ ìyá ẹni. Ẹ̀gbọ́n tàbí àbúrò ọkùnrin ọkọ tàbí aya ẹni. Ẹ̀gbọ́n tàbí àbúrò ọkùnrin ọkọ tàbí aya ẹni. Sister-in-law, aya ọmọ ìyá ẹni. Aya ọmọ ìyá ẹni. Ẹ̀gbọ́n tàbí àbúrò obìnrin ọkọ tàbí aya ẹni. Ẹ̀gbọ́n tàbí àbúrò obìnrin ọkọ tàbí aya ẹni. Mother-in-law, ìyá ọkọ. Ìyá ọkọ tàbí ìyá aya ẹni. Ìyá aya ẹni. Father-in-law, bàbá ọkọ. Bàbá ọkọ tàbí
bàbá aya ẹni, bàbá aya ẹni. Relatives, àwọn ìbátan, àwọn ìbátan. Dynasty, ìdílé ọlọ́ba, ìdílé ọlọ́ba.